ẹ ǹlẹ́ o. ẹ kú dédé àsìkò yìí. ẹ̀yin ọmọ làgbàyé ará ọ̀jọ̀ wọn. àgàdà ń kí yín o. Àjíbógundé ọmọ agbẹ́pọ̀n rí fáyàbá. ọmọ àbùrókò lọ́wọ̀ọ̀wọ́. ìsẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ orí ìrókò owó ni. owó ni o. ìtìbàǹbà tí ń bẹ lórí ìrókò owó ni. adénísẹ́. Àjíbógundé ọmọ agbẹ́pọ̀n rí fáyàbá. káàbọ̀ àgàdà. kújẹ́ ńlá ọ̀jọ̀ wọn. ọmọ ẹlẹ́jọ́ àwòjò. bàbá mi tààrà kan lẹ̀ nísàlẹ̀ ọ̀wọ̀n. nísàlẹ̀ ọ̀wọ̀n. ọmọ òsèmọ̀sẹ́dò ń ọ̀pẹ́já. òsèmọ̀sẹ́dò ń ọ̀pákọ̀ǹkọ̀. òsè ni wọ́n ṣèdò iwájú mọ́kújẹ́ra. òsè ni wọ́n ṣe gbogbo odò lẹ́yìn. òsè ni mo ṣe gbogbo odò láàrin. kújẹ́ra wa ń roko lágbàdá gbódò omi. arúgbó kan ń ṣe bẹ̀ lóde ilé. ojú eérú ló kú sí. yóò bá kó ń ọ̀fọ̀bẹ̀ náà jẹ. agbóngbò orí kiri. ọkùnrin tààrà kan lẹ̀ nísàlẹ̀ ọ̀wọ̀n. ọmọ ọ̀wọ̀n ẹ̀dùn. ọmọ onípọ́nrán gandan. ńlá fi dáge lẹ́kùn èso. ọmọ ọ̀wọ̀n ẹ̀dùn. ọmọ onípọ́nrán gandan. la fi ń sàràbà ní kọ̀kalẹ̀. ọmọ awàràbà bíi kó dìrókò. àwòrìrò bíi kó dẹmẹ. ọwọ́ ọ̀rọ̀ wọ́wọ́ gíní fún dàgbó. ẹ̀yìn kùlé àrè. láti lùgbà jẹ́. dákun má lùgbà lọ lóde bàbá mi. òòjọ́ tí bàbá mi tó kọ́ ọ̀nà bọ̀. apá ilé ń sá kíjokíjo. ìrókò wọn agbọ̀n jìnnìjìnnì. wọ́n láàmẹ́rin tí bàbá ọ̀fẹ́ dùn pa. bàbá mi ọ̀fọ̀ báńdù kan gígbọ̀n gbọ̀ngbọ̀n. báńdù ní ọ̀jẹ́ lè rókò owó tútù. ará ọ̀jọ̀ wọn ọmọ mẹ́ta ń bàbá wọn bí. kò sílẹ̀ gbọ́n kóyè làbúrò. Àjíbógundé lọmọ kẹ́yìn wọn léńjẹ léńjẹ. kò sí ń gbé ọ̀nà níjù. òkòyè ń gbégún relé. kó jẹ́ ń rárá gbósògùn. ọmọ ẹlẹ́jọ́ àwòjò. ọkùnrin tààrà kan lẹ̀ nísàlẹ̀ ọ̀wọ̀n. àwọn ẹni tí ọ̀gbọ́n àwọn ẹni tí ọ̀mọ̀ràn. wọ́n ní gini bàbá lọ rí kénígbó. tí kì í wo pa bàbá lóko. ìrọ̀ pátámọ̀ ni o. ńṣe ni wọ́n pa lásẹ̀nù. kàngẹ́ ni ń gbó ará ọ̀jọ̀ wọn. ọjọ́ tí bàbá wa gbẹ̀nà tọrọ yọ. ọgọ́jọ òpó ni bàbá gbẹ̀. ó ní kí wọ́n sọgọ́rùn rẹ̀ láyàbá. àádọ́rùn rẹ̀ ò sí ẹ̀fà. mẹ́wàá tó kù ló ní kí wọ́n mọ gbálẹ̀ Ṣàngó lọ́rọ̀ọ́rùn. òpó ọ̀fọ̀n rí lọ́yọ̀ọ́lé. ọjọ́ tí òpó fọ̀ lójú omi ló ṣe. kújẹ́ ń lówó lọ́wọ́ ará ọ̀jọ̀ wọn. ọmọ adépín irin fọ́ba. bẹ́ẹ̀ bá sí egúngún jẹ kò lẹ́jọ́ nù. bàbá yín lọ́lẹ̀ ni tí ń bẹ nínú aṣọ. Àjíbógundé ará ọ̀jọ̀ wọn. ọmọ adépín irin fọ́ba. ọkùnrin tààrà kan lẹ̀ nísàlẹ̀ ọ̀hún. Àjíbógundé ará òṣèlú ará ìjọmọ̀. Àjíbógundé ọmọ agbẹ́pọ̀n rí fáyàbá. ará igbósògùn. ọmọ ajíbọ́nà. ọmọ Àjíbógundé. ọmọ òkóyè. tó san ìtọ́jú lé lọ. Àjíbógundé lọ ra ẹyẹlé méjì léjìgbèdè. ó fi kan lé. ó fi kan oko. oko ló bí tilé òbí. ọ̀rẹ́sìn méjì léjìgbèdè. ó fi kan lé. ó fi kan oko. toko ló bí tilé òtúndé. ó wá fi aya méjì ní rọ̀gbàrọ̀gbà. ó fi kan lé. ó fi kan oko. toko ló bí tilé òbí. ará ọ̀jọ̀ wọn. ó ní ntara ilé bá ní. ó máa fi ránṣẹ́ sára oko. oko lọ́sàn wá o. àwọ̀ ò wálé mọ́. bímọ mẹ́ta kò jẹ́rọ̀. ó sílẹ̀ gbọ́n. òkòyè làbúrò. Àjíbógundé ńlàgbé kẹ́yìn wọn léńjẹ. kò sí ní sọ̀nà níjù. òkòyè ní gbọ́gbọ́n relé. làgbàyé ọmọ àbúrókò lọ́wọ̀ọ̀wọ́. ìṣẹ́pẹ́ orí ìrókò owó ni. ìtìtì ń bẹ lára ìrókò owó ni. owó ní sùn láyé bàbá ẹ̀yìn. ọjọ́ òtójọ́ ọjọ́ òtójọ́. níjọ́ tí dòwẹ́nà ń wẹ́nà. lọ́jọ́ tí wọ́n wẹ́nà fáláàfin. ó torí bàbá oníkálukú. wọ́n bá gbégi ọ̀nà ràfin. wọ́n aṣákẹ́kẹ́ igi húrumọ́ húrumọ́. òtòǹtòrí bàbá oníkálukú. ní wọ́n bá ń gbégi ọ̀nà ràfin. wọ́n á bu àbàjá igi tí wọ́n húrumọ́ húrumọ́. ó wá kan làgbàyé ará ọ̀jọ̀ wọn. ọjọ́ tí ń gbégi ọ̀nà ràfin. ó ṣákẹ́kẹ́ igi ó jiná wọ́nránwọ́nrán. ó bá àbàjá igi pòjò pàtà. ẹyẹlé ń bẹ lápá kan igi ọ̀hún. adìyẹ ń bẹ lápá kan igi ọ̀hún. ajá ń bẹ lápá kan igi ọ̀hún. ẹṣin ń bẹ lápá kan igi ọ̀hún. ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn ń bẹ lápá kan igi ọ̀hún. wọ́n wá ní gbígbẹ́ ni kó máa gbẹ́gi. kó má rugi mọ́ o. Àjíbógundé ọmọ ọlọ́mọ ni kó máa rugi. wọ́n wá mú wúndíá òróró tó mú abẹ̀bẹ̀ lọ́wọ́. wọ́n fi sọ́kàn nù yàrá méje. wọ́n ní Àjíbógundé ntọ́ bàbá níbẹ̀ máa mú lọ. ó ṣílẹ̀kùn kínní bẹ́ẹ̀ ni ọ̀bá nǹkan. ó ṣílẹ̀kùn kejì bẹ́ẹ̀ ni ọ̀bá nǹkan. ó ṣílẹ̀kùn kẹta
bẹ́ẹ̀ ni ọ̀bá nǹkan ó sílẹ̀kùn kẹrin bẹ́ẹ̀ ni ọ̀bá nǹkan ó sílẹ̀kùn karùn-ún bẹ́ẹ̀ ni ọ̀bá nǹkan ó sílẹ̀kùn kẹfà bẹ́ẹ̀ ni ọ̀bá nǹkan ó sílẹ̀kùn keje péré ọwọ́ abá wọn dí àwòrán wọn ní Ajíbógundé ọmọ mú lọ ọjọ́ náà orin l'Ajíbógundé ń dà orin ní ń kọ Ajíbógundé ń jó ẹ̀fà bẹ̀bẹ̀ fẹ́ làgbàyé ń jó ẹ̀fà bẹ̀bẹ̀ fẹ́ oríkì Ajíbógundé nìyí làgbàyé ará ọjọ́ wọn Ajíbógundé ọmọ agbẹ́pọ̀n rí fáyàbá kò sí méjì tó tèmi Àkàndá lógún kí àṣà àti èdè Yorùbá ọmọ bá wọmọ náà ní ẹjẹ́ àjọ gbé e lárugẹ ọ̀tún wẹ̀ òsì òsì wọ̀tún ìlọ́wọ́ fi mọ́ o akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sálátì lẹ́yìn fún ijó àjùmọ̀jó ní gbayì wíwọ́ lẹ́sẹ̀ ijó ànìkànjó wọlé gẹ́rẹ́rẹ́ ẹjẹ́ àjọ gbé e lárugẹ ẹ láìkí péèjì mi lórí Facebook Àkàndá ọ̀rọ̀ Awíkonko ẹ sọ̀scribe sí YouTube channel mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ẹwà èdè Yorùbá TV akọ́mọlédè Yorùbá TV òwe Yorùbá TV oríkì Yorùbá TV ìkórìtà kò yé mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ bẹ́ẹ̀ mo oríkì ìdílé àti torílẹ̀ yín jinlẹ̀jinlẹ̀ ẹ sì fẹ́ kí Àkàndá ó gbé jáde ìyá sọ̀rọ̀ lórí WhatsApp +1 937 969 0257 +1 937 969 0257 èdè àti àṣà Yorùbá ò ní parun àjò àṣe o.